Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Our Father in heaven, we thank you for this opportunity of going into another Bible study. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní mìíràn tẹ́ fi fún wa láti tún lọ sínú ẹ̀kọ́ ìmíràn. I am praying, Father, that you teach us more in Jesus' name. Mo gbàládùra pé Olúwa kẹ́ jọ̀wọ́ ní ìrọ̀lẹ́ yìí kẹ́ kọ́ wa ní orúkọ Jésù. And make your face to shine upon us in the mighty name of Jesus. Kí ẹ sì mú kí ojú yín kó tàn mọ́lẹ̀ sí wa ní orúkọ Jésù. Make us hearers and learners in the name of Jesus. Ẹ mú wa jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà ní orúkọ Jésù. And let your name be praised and glorified in our lives in Jesus' name. Kí ẹ sì jẹ́ kí orúkọ yín kó di yíyìn lógo kó sì dá ní gbígbéga ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi alágbára láti gba àdúrà. I say good evening to you all as you are listening. Mo kí olúkúlùkù ẹ̀yin olùgbọ́ mi bí ẹ ṣe ń tẹ́tí sí ní ọ̀rọ̀ náà. We are going to another section of the Bible study in 1 Samuel 28 verse 6. A tún tẹ̀síwájú láti ti lọ sínú ẹ̀kọ́ mìíràn ní ilé tí a ti ń wò lọ ní ibi kíkà wa nínú ìkíni Sámúẹ́lì orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkẹfà. We are still on study 129. A ṣì wà nínú ẹ̀kọ́ ìkọkàndín-ní-àádóje. But before we go on, Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, we want to see the life of Saul. a fẹ́ wo ìgbé ayé Sọ́ọ̀lù. Saul wanted to be in agreement, wanted God to be in agreement with him. Sọ́ọ̀lù fẹ́ kí Ọlọ́run wà ní ìbámu pẹ̀lú òun. Seeking to hear him, Ó ń fojú sọ́nà láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. and that God should give him directives, Àti pé kí Ọlọ́run kí ó fún ní àwọn ọ̀nà tí ó gbà láti rìn. even while disobeying God Bó tẹ̀ jẹ́ wípé ó ṣe àìgbọ́ràn sí Ọlọ́run. and going contrary to his will. Ó sì ń ṣe tako ìfẹ́ Ọlọ́run. Is this possible? Ìjẹ́ lè ṣe é ṣe bí? In 1 Samuel 15, Nínú ìkíni Sámúẹ́lì orí karùndínlógún. in 1 Samuel 15, Nínú ìkíni Sámúẹ́lì orí karùndínlógún. verses 23 to 26. Ẹsẹ̀ ìkẹtàléníogún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. The Bible says, Bíbélì sọ fún wa wípé for rebellion is as the sin of witchcraft, and stubbornness is as iniquity and idolatry. Because thou hast rejected the word of the Lord, he has also rejected thee from being king. nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ̀ ọ́ ní ọba. In verse 24, and Saul said unto Samuel, I have sinned, for I have transgressed the commandment of the Lord and thy words, because I feared the people and obeyed their voice. Ẹsẹ̀ kẹrìnléníogún, Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Now therefore I pray thee, pardon my sin and turn again with me, that I may worship the Lord. Ṣùgbọ́n nísinsìnyí, èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yí padà pẹ̀lú mi, kí èmi lè foríbalẹ̀ níwájú Olúwa. Verse 26 says, and Samuel said unto Saul, I will not return with thee, for thou hast rejected the word of the Lord, and the Lord hath rejected thee from being king over Israel.
ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé èmi kì yóò tún yípadà pẹ̀lú rẹ mọ́, nítorí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa. Olúwa sì ti kọ ìwọ láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì. Is this the type of life you are leading? Ṣé irúfẹ́ ayé tí ìwọ náà ń gbé leléyìí? Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, Bàbá, I surrender to you today mo yọ̀ǹda ohun gbogbo pátápátá fún wọn lónìí with all my heart láti inú ọkàn mi wá. and soul. Nítorí náà, Forgive me. ẹ dáríjì mí. Direct and give me spirit of total obedience in Jesus' name. Ẹ máa darí mi kẹ́sì fún mi ní ẹ̀mí gbígbọ̀ràn tòótọ́ sí ẹ̀yin Ọlọ́run ní orúkọ Jésù. Holy Spirit, Ẹ̀mí mímọ́, melt me, ẹ jọ̀wọ́ ẹ mọ mí, mold me, kí ẹ sì tún mi ṣe, fill me, kí ẹ kún mi, and use me to your own glory in Jesus' name. kí ẹ sì lò mí fún ògo rẹ ní orúkọ Jésù. All good things buried in my life by sin Gbogbo ohun rere tí ẹ̀ṣẹ̀ ti fó mọ́lẹ̀ nínú ayé mi and forces of darkness, àti ipá agbára òkùnkùn, come out by fire right now in the name of Jesus. ẹ máa jáde pẹ̀lú nọ́mbà yìí ní orúkọ Jésù. Let the angels of impossibility Jẹ́ kí áńgẹ́lì àwọn ohun tí wọ́n à ń pè ní kò ṣeé ṣe, working against my desired miracles, èyí jẹ́ pé ó ń ṣiṣẹ́ lòdì sí àwọn iṣẹ́ ìyanu mi tí èmi ń fojú sọ́nà fún spiritual growth, nípa ìdàgbàsókè nípa ti ẹ̀mí, be completely paralyzed in the name of Jesus. kí o sì di yíyarọ pátápátá ní orúkọ Jésù. Oh Lord, Olúwa, let thunder and fire of God jẹ́ kí àrá àti iná Ọlọ́run destroy every satanic monitoring power in my life in Jesus' name. kó gba gbogbo iṣẹ́ àwọn ẹ̀mí tí a ti yàn lé mi lórí, kó gba gbogbo iṣẹ́ wọn jẹ́ ní orúkọ Jésù. Loving Jesus, Jésù onífẹ̀ẹ́ òótọ́, let the glory you have given to me continue to shine in my life continuously in Jesus' name. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ògo tí ẹ ti fi fún mi kó máa tàn nínú ayé mi láti gbà dé ìgbà, láyé kó máa tẹ̀síwájú ní orúkọ Jésù. Amen. Àmín. I pray our life will change and God will turn to us and give us what we need in the name of Jesus. Mo gbọ́ ládùúrà yìí pé ayé wa yóò yí padà ní orúkọ Jésù, a ó sì yí padà sí i, a ó sì máa ṣèfẹ́ rẹ̀ ní orúkọ Jésù. Last week, Ní ọ̀sẹ̀ tí ó kọjá, we discussed on how Saul inquired of the Lord, but God answered him not. ní ọ̀sẹ̀ tó kọjá, akẹ́kọ̀ọ́ nípa ọ̀nà tí Sọ́ọ̀lù gbà láti béèrè lọ́dọ̀ Olúwa, ṣùgbọ́n Ọlọ́run kò dá a lóhùn. And we are still looking on 1 Samuel 28:6. A sì tún tẹ̀síwájú láti máa wò nínú ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹfà. And when Saul inquired of the Lord answered him not, neither by dreams, nor by Urim, nor by prophets. Nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa, Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. In last study, we saw how Saul, wanted to talk to God and receive an answer for his problems, and he did not receive. Ní ọ̀sẹ̀ tó kọjá, akẹ́kọ̀ọ́ nípa Sọ́ọ̀lù tí ó ń wá ọ̀nà lọ́nàkọnà láti bá Ọlọ́run sọ̀rọ̀ kó ba lè rí ìdáhùn àbí àṣeyọrí sí àwọn ìṣòro rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kò dá lóhùn. But Saul had sinned and had not been pleasing God. Torí pé Sọ́ọ̀lù ti ṣẹ̀ nínú àwọn ìhùwàsí rẹ̀ kò sì tẹ́ Ọlọ́run lọ́rùn. And we discovered that at the time the Philistines came to fight against him, A tún ṣàkíyèsí rẹ̀ yìí pé nígbà tí àwọn Fìlísítínì dé láti gbógun ìjà tí, and when he saw the Nígbà- mightiness of the army of the Philistines and their weapons, fear came unto him. nígbà tí Sọ́ọ̀lù sì rí àwọn ogun Fìlísítínì nípa ohun ìjà wọn bó ti pọ̀ tó àti nípa iye wọn bó ti pọ̀ tó, ẹ̀rù bà á. Second time now, he went again to seek for God, Lẹ́yìn èyí, ó wá wá ọ̀nà láti wọ ojú Olúwa, but God did not answer him. ṣùgbọ́n Ọlọ́run kò dá a lóhùn. And he did not challenge God. Kò sì lè pe Ọlọ́run lẹ́yìn ìjà, He never pleaded with God. kò tilẹ̀ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run.
so that he will be able to hear from him. kí ó bá lè lo àǹfààní yìí láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Why? Because God had rejected him and has chosen another king, David. Kí sì ni èrèdí rẹ̀? Torí pé Ọlọ́run ti kọ̀ ní ọba, ó sì ti yan ẹlòmíràn fún wọn tí a ń pè ní Dáfídì. When Saul discovered that God did not answer him, he sought for another alternative. Nígbà tí Sọ́ọ̀lù sì rí mọ̀ yìí pé Ọlọ́run kò dá òun lóhùn, ó wá wá ọ̀nà àbáyọ fún ara rẹ̀. Then the question is, when you seek for God and God does not answer you, do you seek for another demonic, devilish alternative? Ìbéèrè yìí wá jẹ jáde wípé nígbà tí ìwọ náà bá wá ojú Olúwa tí o kò sì tí ì rí ìdáhùn, ṣé ìwọ náà ò kì í máa ń wá ọ̀nà àbáyọ fúnra rẹ tí kì í ṣe ọ̀nà Ọlọ́run? We have been told to be like Daniel, who continued without fainting to knock the door of heaven until he received the answer. A ti kọ́ wa yìí pé kí àwa náà kí a máa ṣe bí ti Dáníẹ́lì, èyí tí ó gba àdúrà títí ìgbà tí ohun tí ó sì fẹ́ láti ọ̀run tí ó tẹ̀ lọ́wọ́. So we are still continue with this study with the title, "The Lord Answer Not So." Nítorí náà báyìí a sì tún tẹ̀síwájú nípa wíwo ẹ̀kọ́ náà èyí tí ó wà wájú wa tá ó sì wò náà ni wípé Ọlọ́run kò dá Sọ́ọ̀lù lóhùn. One thing that is clear is God does not answer the prayers of sinners. Ohun kan tí ó dájú náà ni wípé Ọlọ́run kì í dá àdúrà àwọn ẹlẹ́ṣẹ̀, kì í dá wọn lóhùn. God wants sinners to repent Ọlọ́run fẹ́ kí àwọn ẹlẹ́ṣẹ̀ kí wọ́n ronúpìwàdà and turn to Him. kí wọ́n sì yí padà sí i. When they turn unto Him, Nígbà tí wọ́n bá sì yí padà sí i tán, and they are covered and their souls are saved, God is ready to answer them. nígbà tí wọ́n bá sì yí padà sí Ọlọ́run tán tí a sì gba ọkàn wọn là, Ọlọ́run ṣe tán láti dá wọn lóhùn. Saul had refused to obey the voice of the Lord. Sọ́ọ̀lù, ẹni tí ó kọ̀ láti gbọ́ràn sí ohùn Ọlọ́run. When it was well with him, expected God this time to answer him. Nígbà tí ó dára fún un, retí kí Ọlọ́run dáhùn àdúrà òun. At the sudden turn to seek him for fear of the danger ahead. Nígbà tí ó yíjú sí Ọlọ́run lójijì nítorí ìbẹ̀rù wàhálà tí ó wà ní iwájú. And the Bible says in Isaiah 66 verse 4. Bíbélì sì sọ fún wa nínú ìwé Àìsáyà orí ìkẹrìndínláàádọ́rin ẹsẹ̀ ìkẹrin. In Isaiah 66 verse 4. Nínú ìwé Àìsáyà orí ìkẹrìndínláàádọ́rin ẹsẹ̀ ìkẹrin. I will also choose their delusions and will bring their tears upon them, because when I called, none did answer. When I spake, they did not hear, but they did evil before my eyes and chose that in which I delighted not. Èmi pẹ̀lú yóò yan ìtànjẹ wọn. Èmi yóò sì mú èyí tí wọ́n bẹ̀rù wá sára wọn. Nítorí nígbà tí mo pè, kò sí ẹnìkan tí ó dáhùn. Nígbà tí mo sọ̀rọ̀, wọn kò gbọ́. Ṣùgbọ́n wọ́n ṣe búburú níwájú mi. Wọ́n sì yan èyí tí inú mi kò dùn sí. So when we disobey God, God will not answer us. Nígbà tí àwa náà bá ṣe àìgbọ́ràn sí Ọlọ́run, Ọlọ́run kì yóò dá wa lóhùn. Every spirit of disobedience, I pray God will remove out of our lives in Jesus' name. Mo gbà ládùúrà pé Ọlọ́run yóò mú gbogbo ẹ̀mí àìgbọ́ràn kúrò láàrin wa ní orúkọ Jésù. So the expectation of Saul was in vain. Nítorí náà gbogbo àfojúsọ́nà Sọ́ọ̀lù ló já sí pàbó. Why? Torí kí ni? Why? Because he was being demonized under the spirit of envy and hatred. Torí pé kí ni? Nígbà tí ó wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí ìlara àti ìkórìíra. God would not have visited him in a dream. Ọlọ́run kò lè farahàn lójú àlá. So therefore, when we are in sin, we cannot receive from God. Nítorí náà tí àwa náà bá wà ní ẹ̀ṣẹ̀, a kò lè gbà lọ́wọ́ Ọlọ́run. In 1 Samuel 16:14. Nínú kíni Sámúẹ́lì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìnlá. But the spirit of the Lord departed from Saul, and an evil spirit from the Lord troubled him. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa fi Sọ́ọ̀lù sílẹ̀, ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa sì ń yọ ọ́ lẹ́nu. This is the case with Saul. Èyí ni ọ̀ràn nípa ti Sọ́ọ̀lù. He didn't allow the spirit of God to dwell in him and to control him. Kò gba ẹ̀mí Ọlọ́run láàyè láti gbénu rẹ̀ àti láti ṣe ìṣàkóso rẹ̀. And in that 1 Samuel 18:6-11. Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlógún ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ ìkọkànlá. It says, and it came to pass as they came,
when David was returned from the slaughter of the Philistines, that the women came out of all cities of Israel, singing and dancing to meet King Saul with tabrets, with joy, and with instruments of music. Ǹjẹ́ bí wọ́n ti ń padà bọ̀ wá sí ilé nígbà tí Dáfídì ti ibi tí ó gbé pa Filistini náà bọ̀, àwọn obìnrin sì ti gbogbo ìlú Ísírẹ́lì jáde wá. Wọ́n ń kọrin, wọ́n sì ń jó láti wá pàdé Sọ́ọ̀lù ọba, tí àwọn ti ìlù àti ayọ̀ àti dùrù. Note that these women came to meet Saul, not David, who rarely killed Goliath. Kì í ṣe pé àwọn obìnrin wọ̀nyí wọ́n ń bọ̀ láti wá pàdé Sọ́ọ̀lù tàbí. They didn't come to meet David, who killed Goliath. Kì í ṣe pé àwọn obìnrin yìí ń bọ̀ wá láti wá pàdé Dáfídì èyí tí ó pa Gòláyátì. But they came to meet the king, Ṣùgbọ́n wọ́n wá láti wá pàdé ọba. King Saul. Èyí ni ọba Sọ́ọ̀lù. And verse 7 says, and the women answered one another as they played and said. Àwọn obìnrin náà sì ń dá, wọ́n sì ń gbé orin bí wọ́n ti ń ṣeré, wọ́n sì ń wí pé. Saul has slain his thousands and David his 10,000. Sọ́ọ̀lù pa ẹgbẹgbẹ̀rún tirẹ̀, Dáfídì sì pa ẹgbẹgbàárún tirẹ̀. We discovered that these women, they were singing and they were rejoicing. They were not in any way against either Saul or David. A rí mọ̀ pé bí àwọn obìnrin wọ̀nyí wọ́n ṣe ń kọrin tiwọn, kì í ṣe pé wọ́n wà ní ẹ̀yìn Dáfídì, ẹ̀yìn Sọ́ọ̀lù tàbí ẹ̀yìn Dáfídì. They were singing as they saw situation. Wọ́n ń kọrin tiwọn gẹ́gẹ́ bí wọ́n ti rí gbogbo ohun bó ti ń lọ sí. Because David killed Goliath. If David didn't kill Goliath, Goliath would have killed them and destroyed them. Torí pé kí ni Dáfídì pa Gòláyátì, ìbájẹ́ pé Dáfídì kò lè pa Gòláyátì ní àbámá ti máa kọrin wọ̀nyí. And that was why the women said, oh, Saul killed thousands, but David killed 10,000. Èrèdí nìyí tí àwọn obìnrin yìí ṣe ń kọrin wípé Sọ́ọ̀lù pa ẹgbẹgbẹ̀rún tirẹ̀, Dáfídì sì pa ẹgbẹgbàárún tirẹ̀. And verse 8 says, and Saul was very wroth. Oh, and the saying displeased him. And he said, they have ascribed unto David 10,000. And to me, they have ascribed but thousands. And what? Can he have more but the kingdom? Sọ́ọ̀lù èyí ní ẹsẹ̀ kẹjọ, Sọ́ọ̀lù sì bínú gidigidi. Ọ̀rọ̀ náà sì burú lójú rẹ̀. Ó sì wí pé wọ́n fi ẹgbẹgbàárún fún Dáfídì, wọ́n sì fi ẹgbẹgbẹ̀rún fún mi. Kí ni ó sì kù fún bí kò ṣe ìjọba? So we could see the spirit of envy and jealous in the life of Saul. Nítorí náà báyìí, a wá lè rí ẹ̀mí owú jíjẹ àti ẹ̀mí ìlara nínú ayé ọba Sọ́ọ̀lù. He didn't look at what happened. Kò tilẹ̀ wo ohun tó ti ṣẹlẹ̀ yìí. He didn't appreciate what David had done. Kò tilẹ̀ dúpẹ́ lọ́wọ́ Dáfídì nípa ohun tí ó ṣe. Even as a young lad. Gẹ́gẹ́ bí ó ti jẹ́ ọ̀dọ́mọdé. And yet, he was still envying this little boy who came and offered himself either to be destroyed by Goliath, but he knew God would defeat Goliath for him. Síbẹ̀síbẹ̀, kò wo ti bí ọmọ kékeré yìí ṣe jẹ́, ṣùgbọ́n ó ń ṣe ìlara rẹ̀ àti pàápàá kò tilẹ̀ wò bí pé ó fi ẹ̀mí rẹ̀ sílẹ̀ láti bá Gòláyátì jà ló sì borí rẹ̀ bó tiẹ̀ mọ̀ pé nítòótọ́ Ọlọ́run wà lẹ́yìn rẹ̀. Are you a pastor? Ṣé ìwọ náà jẹ́ olùṣọ́-àgùntàn Do you envy those talented young ones in your church? Ṣé ìwọ náà máa ń ṣe ìlara àwọn tí a ti bùn fún ẹ̀bùn fún láti ọwọ́ Ọlọ́run? Are you a pastor? Ṣé ìwọ náà jẹ́ olùṣọ́-àgùntàn bí? Do you encourage those that are ready to function even in the church of God to glorify God? Ṣé ìwọ náà máa ń ran àwọn tí ó ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá ní Olúwa tí wọ́n sì ń ṣiṣẹ́ fún Ọlọ́run láti ṣe iṣẹ́ wọn yìí kí wọ́n bá lè gbé ògo Ọlọ́run ga? Or you are trying, to send them out and to call them names they are not yet to be called. Tàbí ìṣe tìrẹ ní pé òun ṣe ohun gbogbo láti ṣe láti rẹ ọkàn wọn mọ́lẹ̀ tàbí láti tẹrí ọkàn wọn bá mọ́lẹ̀. Oh, you are saying this little boy will get my position if when these talents and spiritual talents are increased in his life. Tàbí tìrẹ ní pé òun wòó pé bí tálẹ́ǹtì ta fún ọ̀dọ́mọkùnrin yìí bá tilẹ̀ ń pọ̀ sí, ó ṣeé ṣe kó tẹrí iṣẹ́ ìránṣẹ́ mi balẹ̀. Èmi ò ní gbà lórí eléyìí, bóyá èyí ni tìrẹ. You better submit to God and allow God to teach you. Ó mà sàn fún ọ kí o yọ̀ǹda ohun gbogbo fún Ọlọ́run kí o sì gba Ọlọ́run láàyè láti kọ́ ọ lẹ́kọ̀ọ́. Verse 9 says, and so I, David, from that day
and forward. ẹsẹ̀ kẹsàn-án sọ wípé Sọ́ọ̀lù sì ń fi ojú ìlara wo Dáfídì láti ọjọ́ náà lọ. And what happened? Kí ni ó sì ṣẹlẹ̀ tẹ̀lé? And it came to pass on the morrow that the evil spirit from God came upon Saul. I'm praying any evil spirit that want to separate you from God shall be terminated in the name of Jesus. Amen. And he prophesied. Do you know witches, wizards can prophesy? Evil spirit, even Saul was completely filled with the evil spirit, yet he was prophesying. And he prophesied in the midst of the house. And David played with his hand as at other times. And there was a javelin in Saul's hand. Ẹsẹ̀ kẹwàá, ó sì ṣe ní ọjọ́ kejì tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá sí ìbàlẹ̀ Sọ́ọ̀lù. Mo gbọ́ ládùúrà pé ẹ̀mí kẹ́mi tó bá fẹ́ fà ìyapa láàrin ìwọ àti Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò fà á tu ní orúkọ Jésù. Ó sì sọ tẹ́lẹ̀ láàrin ilé. Bákan náà wẹ̀, jọjọ́ mọ̀ pé àwọn ẹ̀mí búburú, àwọn náà máa ń sọ àsọtẹ́lẹ̀ tiwọn. Dáfídì sì fi ọwọ́ rẹ̀ síré lára dùrù. Bí ìgbà àtẹ̀yìnwá, ọ̀kọ̀ọ̀kan ń bẹ lọ́wọ́ Sọ́ọ̀lù. And what happened? Verse 11. And Saul cast the javelin, for he said, I will smite David even to the wall. With it. And David avoided out of his presence twice. Kí ni ohun tó wá ṣẹlẹ̀ báyìí? Ẹsẹ̀ kọkànlá, Sọ́ọ̀lù sì sọ ọ̀kọ̀ tí ó wà lọ́wọ́ rẹ̀ náà. Ó sì wí pé, èmi ó pa Dáfídì ní àpamọ́ ògiri. Dáfídì sì yẹra kúrò níwájú rẹ̀ lẹ́ẹ̀méjì. Demonic powers kill. Àwọn agbára òkùnkùn àwọn náà ń pa ni. People who are full of envy, they can kill. Gbogbo àwọn èèyàn tí wọ́n kún fún ìlara, àwọn náà lè ṣekú pa ni. When you are short of love, you can kill. Nígbà tí ìwọ náà ò bá ní ìfẹ́ nínú rẹ, ìwọ náà lè ṣekú pa ni. If you are in this position, I pray God will deliver you in the name of Jesus. Tí ìwọ náà bá wà nínú ipò yìí, mo gbà ládàá pé Ọlọ́run yóò tú ọ sílẹ̀ lórúkọ Jésù. We discover that having slain the priest of the Lord and compelled the only surviving son to flee to David with the ephod and Urim, how could we expect God to speak to him through his self-appointed priest? Lẹ́yìn náà báyìí, lẹ́yìn tí ó ti pa gbogbo àwọn àlùfáà Ọlọ́run, tí ó sì fi tipátipá mú kí ọmọ kan ṣoṣo tí ó kù sá àsálà lọ sọ́dọ̀ Dáfídì, tí ó sì mú éfódù àti úrímù lọ́wọ́, báwo ni o ṣe lè máa retí kí Ọlọ́run dáhùn àdúrà tàbí fi bá òun sọ̀rọ̀ nípa àwọn àlùfáà tí ó ti yàn fúnra rẹ̀? These are the things Saul did. Èyí ni àwọn tí Sọ́ọ̀lù ṣe. He has killed so many priests. Ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà. And the Bible says in 1 Samuel 22 verse 18. Bíbélì sì sọ fún wa nínú ìkíni Sámúẹ́lì orí kejìléníogún ẹsẹ̀ kejìdínlógún. And the king said to Doeg, turn thou and fall upon the priests. And Doeg the Edomite turned, and he fell upon the priests, and slew on that day 75 persons, that is, 85 persons that did wear a linen ephod. Ọba sì wí fún Dóẹ́gì pé, ìwọ yí padà kí o sì pa àwọn àlùfáà. Dóẹ́gì ará Édómù sì yí padà, ó sì kọlu àwọn àlùfáà, ó sì pa ní ọjọ́ náà 500 ènìyàn tí ń wọ aṣọ ọ̀gbọ̀ éfódù. How can a single person kill about 84 priests of God? Báwo ni èèyàn kan ṣoṣo ṣì lè pa àwọn èèyàn tó ń lọ síbi 500? Do you know when people are filled with evil spirits? Jọjọ́ mọ̀ pé tí ẹ̀mí búburú bá bà lé àwọn ènìyàn. And the witches and wizards, they go to their meetings. Tí àwọn àjẹ́ àtàwọn oṣó sì lọ sí ìpàdé wọn. Then they will be discussing a particular issue on a particular person. And then their master, the devil, will say, go and do this, go and do this, go and do this, go and do this. But if you are covered by the blood of Jesus, every power of the enemy over your life shall be scattered. Níbẹ̀ ni wọ́n sì máa gbé ṣe ìpàdé, ṣe ìjíròrò lórí ènìyàn kan. Sátánì tí ń ṣe bàbá tiwọn yóò sì máa tọ́ wọn sọ́nà pé ó yá ẹ lọ báyìí kí ẹ sì lọ pa ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ìwọ bá wà nínú ẹ̀jẹ̀ Jésù, tí ẹ̀jẹ̀ Jésù Kristi kó bò ọ́, kò sí ipákípá kan agbára wọ̀nyí tí yóò borí ọ̀hún. Because the Bible says the name of the Lord is a strong tower, and the righteous runneth into it and is saved. Torí pé Bíbélì sọ fún wa pé orúkọ Olúwa ilé ìṣúra agbára ni,
àwọn olódodo sì sá wọnú rẹ̀ wọ́n sì rí ìyè. Then, and one of the sons of Ahimelech, verse 20, the son of Ahitub, named Abiathar, escaped and fled after David. Ẹsẹ̀ 20, ọ̀kan nínú àwọn ọmọ Abimeleki ọmọ Ahitubu tí à ń pè ní Abiatari sì bọ́ ó sì sá àsálà tọ̀ Dáfídì lọ. So we can see how Saul planned for the destruction of these men of God. A lè rí ọ̀nà báyìí tí Sọ́ọ̀lù gbà láti ṣe àgbékalẹ̀ ìparun àwọn ìránṣẹ́ Ọlọ́run. 85 priests at a go. Márùnléní-ọgọ́rin lẹ́ẹ̀kan ṣoṣo. How then will God be happy with him? Báwo wá ni ọ̀nà wo lọ́lọ́run wá fi gbà? How then will God answer him? Ọ̀nà wo lọ́lọ́run yóò fi gbà láti fẹ́ràn rẹ̀ tàbí láti gbọ́? In whatever position you are still sinning against God, God can never hear you. Ní ipòkípò tí o bá wà tí o sì ń bá ẹ̀ṣẹ̀ ṣeré, Ọlọ́run kò lè gbọ́. The Bible says all have sinned and come short of the glory of God. Bíbélì sì sọ fún wa yìí pé gbogbo wa la ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. It is a glory that you pray and God hears. Ó jẹ́ ògo fún ọ wípé o gba àdúrà, Ọlọ́run sì dáhùn àdúrà rẹ. And the Bible says in Romans chapter 8 verse 1 that there is now no condemnation for as many as believed in God who are not under the law but under the grace of God. Bíbélì sì sọ fún wa ní ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 1 pé jẹ́ báyìí ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ń bẹ nínú Kristi Jésù tí wọn kò rìn nípa ti ara ṣùgbọ́n tí wọ́n rìn nípa ti ẹ̀mí. And we can see from here that in Proverbs 1, a sì tún lè rí ní ìhín yìí nínú ìwé òwe orí 1. Proverbs chapter 1 verse 27. Ìwé òwe orí 1 ẹsẹ̀ 27. When your fear cometh as desolation, and your destruction cometh as a wild wind, when distress and anguish cometh upon you. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì àti ìdààmú yín bá bí àfẹ̀yíká ìjì, nígbà tí wàhálà àti ìpọ́njú bá sì dé sí yín. Then shall they call upon me, that is God speaking, but I will not answer. They shall seek me early, but they shall not find me. Ní ẹsẹ̀ 22, nígbà náà ni ẹ̀yin ó ké pè mí, èyí ni à ń sọ nípa Ọlọ́run níhìn-ín, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọn ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi. The best thing for us is to really allow God to be in the center of our life. Èyí tó dára jù fún wa òun ni pé ká gba Ọlọ́run láàyè ní ọ̀kọ̀ọ̀kan ọ̀gbun ayé wa láti máa darí wa. When we are children of God, God is ready to talk to us. Nígbà tí àwa bá jẹ́ ọmọ Ọlọ́run, Ọlọ́run ṣetán láti máa bá wa sọ̀rọ̀. God is ready to speak to us. Ọlọ́run ṣetán nígbà gbogbo láti máa bá wa sọ̀rọ̀. And God is ready to make his face shine upon us. Ọlọ́run sì ti múra tán láti mú kí ojú rẹ̀ kí ó máa mọ́lẹ̀ sí wa ní ara. I just pray that God will give us that spirit of worshiping him and surrendering to him in the name of Jesus. Mo gbà ládùúrà pé kí Ọlọ́run kó jọ̀ọ́ kó fún wa lórí ọ̀fẹ́ láti máa sìn àti lórí ọ̀fẹ́ láti yọ̀ǹda ohun gbogbo fún un ní orúkọ Jésù. Let's see again. Was Saul expecting God's message from the prophets among whom he had displayed madness when he pursued David to their school that he might slay him? Báyìí ẹ ká tún wò ó lẹ́ẹ̀kejì, ǹjẹ́ ó yẹ kí Sọ́ọ̀lù máa retí kí Ọlọ́run bá òun sọ̀rọ̀ nípasẹ̀ àwọn wòlíì láàrin àwọn tí ó ti fi ìwà wèrè hàn nípa tí ó lé Dáfídì dé ilé ìwé wọn kí ó tó lè pa á? Saul was pursuing David at any cost. Ní gbogbo ọ̀nà kan náà ni Sọ́ọ̀lù ń gbà láti pa Why? láti pa Dáfídì. David had been helping him from time to time. Kí ni ìrèdí rẹ̀? Torí pé Dáfídì ti ń ràn lọ́wọ́ láti ìgbà dé ìgbà. He was his armor bearer. Ó jẹ́ agbé ohun ìjà ogun rẹ̀. He would send him to war and David would not reject. Á rán Dáfídì lọ sí ojú ogun, Dáfídì kò sì ní kọ̀. But now Saul is completely demon possessed. Ṣùgbọ́n báyìí o, ẹ̀mí búburú ó ti wá bà lé Sọ́ọ̀lù. Are you demon possessed? Ìjẹ́ ìwọ náà ẹ̀mí búburú ti gbé ọwọ́ bí? You have to change. O ní láti pé kó yí padà. If you don't change, you meet your Waterloo at any time. Tí o bá wá yí padà, dájúdájú lójijì yóò bá ẹ̀sín rẹ pàdé. And so God is seeking for people who are ready to repent. Nítorí náà, Ọlọ́run ń wá àwọn èèyàn gidigidi tí yóò tó múra tán láti ronúpìwàdà. Let's see the journey of Saul seeking for David.
ẹ jẹ́ ká wá wo ìrìnàjò Sọ́ọ̀lù tí ó ń wá Dáfídì. In 1 Samuel 19, Nínú ìkíní Sámúẹ́lì orí I'm reading ìkọkàndínlógún, from verse 22. mò ń kà láti ẹsẹ̀ ìkejìléníogún. Then when he also, that is Saul, to Ramah, and came to a great well that is in Seku, and he asked and said, Where are Samuel and David? And one said, Behold, they be at Neom in Ramah. Òun náà sì lọ sí Rámà, ó sì dé ibi kànga ńlá kan tí ó wà ní Sékù, ó sì bẹ̀rẹ̀ ó sì wí pé níbo ni Sámúẹ́lì àti Dáfídì gbé wà? Ẹnìkan sì wí pé wò ó, wọ́n ń bẹ ní Náótì ní Rámà. In verse 23 says, And he went thither to Neoth in Ramah, and the Spirit of God was upon him also. And he went on and prophesied until he came to Neoth in Ramah. Òun sì lọ síbẹ̀ sí Náótì ní Rámà, ẹ̀mí Ọlọ́run sì bà lé òun náà pẹ̀lú, ó sì ń lọ, ó sì ń sọ tẹ́lẹ̀ títí ó fi dé Náótì ní Rámà. Are you planning to destroy any child of God? Ṣé ìwọ náà ń ṣe ìpinnu láti pa ọmọ Ọlọ́run? Oh, the Spirit of God will come upon you heavily and destroy you and fail you and make you naked in the name of Jesus. Ẹ̀mí Ọlọ́run pẹ̀lú ọwọ́ ńlá àti agbára rẹ̀ yóò bà lé ọ, yóò tú ọ sí ìhòhò, yóò sì ṣe ọ́ bọ́ṣẹ́ ṣe ń ṣojú ní orúkọ Jésù. Saul didn't know exactly what was happening to him again. Sọ́ọ̀lù ní kòríta yìí kò mọ ohun tó tilẹ̀ ń ṣẹlẹ̀ sí i mọ́. Let's listen to verse 24. Ẹ jẹ́ ká tẹ́tí sí ẹsẹ̀ kẹrìnléníogún. And he stripped off his clothes also, that is all, and prophesied before Samuel. Can you see a demon possessed person? He was prophesying in like manner. And lay down naked. Oh, I am warning you, you demon possessed. You either repent now or you are made naked. And I pray that God's mercy will be upon you. And lay down naked all that day, and all that night, all that day, and all that night. Wherefore they say, Is Saul also among the prophets? Òun sì bọ́ aṣọ rẹ̀ sílẹ̀, ó sì ń sọ tẹ́lẹ̀ pẹ̀lú níwájú Sámúẹ́lì. Èyí ni Sọ́ọ̀lù báyìí, ẹni tí ẹ̀mí búburú tó ti bà lé. Ó sì dùbúlẹ̀ ní ìhòhò ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà. Àníṣe lẹ́ẹ̀kan sí, ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà. Nítorí náà, wọ́n sì wí pé Sọ́ọ̀lù pẹ̀lú àwà nínú àwọn wòlíì gbogbo aládùúgbò pé tó bá lẹ́nikẹ́ni tí ẹ̀mí búburú tó ti wá bà lé báyìí, àná Ọlọ́run yóò farahàn, yóò sì tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. In the position Paul was, can he now continue to look for David? Ní ipò tí Sọ́ọ̀lù wà báyìí, ṣé ó wá lè máa jáde lọ láti máa wá Dáfídì bí? You listener, Ẹ̀yin olùgbọ́ mi, hearing me, tẹ́ ń gbọ́ mi, give your totality to God. fi gbogbo ayé rẹ fún Ọlọ́run. And God will turn your enemies to be in nakedness in the name of Jesus. Ọlọ́run yóò sì mú kí gbogbo àwọn ọ̀tá rẹ kán wà ní ìhòhò ní orúkọ Jésù. He has forgotten David. Ó ti gbàgbé Dáfídì. He was prophesying. Ó ń sọ àsọtẹ́lẹ̀. We didn't know what he was saying. Kò sì mọ ohun gan tí ó sì ń sọ. The power of the living God took him over. Agbára Ọlọ́run alààyè ó gbọ́ àṣàkóso rẹ̀. And we need to really fear this almighty God. A sì nílò kí a wá bẹ̀rù Ọlọ́run alágbára ńlá yìí. If you are a child of God, you don't need to fear any of these witches and wizards. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run ni ọ́, ò nílò kí o bẹ̀rù àwọn oṣó àtàwọn àjẹ́ wọ̀nyí. God will fight for you. Nítorí pé Ọlọ́run yóò jà fún ọ. I say God will fight for Kò you. sọ pé Ọlọ́run yóò jà fún ọ. God will fight for you. Ọlọ́run máa jà fún ọ. God told Jeremiah in Jeremiah 1:19 that he will fight anybody who tries to fight against Jeremiah. He will fight such. They will drink their blood and eat their flesh. Ọlọ́run sọ fún Jeremiah nínú ìwé Jeremiah orí ìkíní ẹsẹ̀ ìkọkàndínlógún pé ẹnikẹ́ni tí ó bá bá ọjà lèmi yóò bá jà. Èyí ni ẹnikẹ́ni tí ó bá gbógun tì í, òun ó mú kí ó jẹ ẹran ara rẹ̀. That is Jeremiah, no, Isaiah 49 verse 26. They will eat their blood, and they will eat even their flesh and eat and drink their blood. Àkọsílẹ̀ yìí wà nínú ìwé Àìsáyà orí ìkọkàndínláàádọ́ta ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n wípé wọ́n ó jẹ ẹran ara wọn, wọ́n sì mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó. And so in that the Bible says, and I will feed them that oppress thee with their own flesh.
they shall be drunken with their own blood, as with sweet wine. And all flesh shall know that it is the Lord, and thy Savior, and thy Redeemer, the mighty word of Jacob that fights for you. Ó sọ fún wa pé àwọn tí ó ní ọ lára ni èmi ó fi ẹran ara wọn bọ́. Wọn ó mu ẹ̀jẹ̀ wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn. Gbogbo ẹran ara yóò sì mọ̀ pé èmi Olúwa ni olùgbàlà àti olùràpadà rẹ̀, ẹni alágbára ti Jákọ́bù. Now, the silence of God to Saul's inquiry Báyìí dídákẹ́ tí Ọlọ́run dákẹ́ sí Sọ́ọ̀lù was not that of indifference kò fi hàn yí pé Ọlọ́run dágunlá or of inability to hear, tàbí kò lè dáhùn àdúrà rẹ̀ mọ́ or because of weakness, tàbí ó ṣe àìlera or because of perplexity, tàbí ó ṣe ìrẹ̀wẹ̀sì àbí ìpáyà. but it was of refusal. Ṣùgbọ́n ó jẹ́ ti àìfẹ́ ṣe. God refused to answer him. Torí pé Ọlọ́run kọ̀ láti dá a lóhùn. It was of rejection. Ọlọ́run kọ̀ ọ́ sílẹ̀. It was of displeasure. Ọlọ́run kọ̀ ọ́ kò sì ní inú dídùn sí i. And it was as a result of abandonment. Àti torí pé kí ni Ọlọ́run kọ̀ ọ́ sílẹ̀ pátápátá nítorí I am ìṣẹ̀lẹ̀. praying seriously Mò ń gba àdúrà gidigidi. as somebody who has been created by God. Gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti ṣẹ̀dá rẹ̀. God will not refuse Ọlọ́run kò ní kọ̀ ọ́ sílẹ̀. or reject Kò ní kọ̀ ọ́ sílẹ̀. or show displeasure Kò sì ní fi and abandon you in the name of Jesus. Ọlọ́run kò sì ní gbàgbé rẹ, kò sì ní fi ọ́ sílẹ̀, kò ní pa ọ́ tì ní orúkọ Jésù. That's why we need to turn to God at any time, Èrèdí nìyí tí a ní láti pé ká yí padà sí Ọlọ́run ní ìgbàkúgbà. and present and now. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí àti ní lọ́lọ́ tá à ń sọ In yìí. Isaiah chapter 9, verse 16, Nínú ìwé Àìsáyà orí ìkẹsàn-án ẹsẹ̀ kẹrìndínlógún. for the leaders of these people cause them to err, and they that are led of them are destroyed. Nítorí àwọn olórí ènìyàn yìí mú wọn ṣìnà. Àwọn tí a sì ń darí láti ọwọ́ wọn ni ó bọ́ sínú ìparun. Do you have a friend Jẹ́wọ́ náà ní ọ̀rẹ́ bí? who makes you to go against God? Èyí tó máa ń mú ọ ṣe lòdì sí Ọlọ́run. Are your parents idol worshippers? Tàbí àwọn òbí rẹ jẹ́ àwọn tó ń ṣe òrìṣà. Do you seek after evil people? Tàbí ìwọ náà ń gba ìmọ̀ràn àbí ò ń tẹ̀lé The àwọn Bible ènìyàn says, ibi except búburú. you repent, you will be destroyed. Bíbélì sọ fún wa yìí pé àyàfi tí o bá ronú pìwàdà pípa ni a ó pa ọrùn. You will not be destroyed in the name of Jesus. A ò ní pa ọrùn ní orúkọ Jésù. Verse 17 says, therefore, the Lord shall have no joy in their young men, neither shall have mercy on their fatherless and widows. For everyone is an hypocrite and an evildoer, and every mouth speaketh fully. For all this, his anger is not turned away, but his hand is stretched out still. Ẹsẹ̀ kẹtàdínlógún sọ wípé nítorí náà ni Olúwa kì yóò ṣe ní ayọ̀ nínú ọ̀dọ́mọkùnrin wọn. Bẹ́ẹ̀ ni kì yóò ṣàánú fún àwọn aláìní baba àti opó wọn. Nítorí olúkúlùkù wọn jẹ́ àgàbàgebè àti olùṣe búburú. Olúkúlùkù ẹnu ń sọ ọ̀rọ̀ òmùgọ̀. Ní gbogbo èyí ìbínú rẹ̀ kò yí kúrò, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ náà jáde síbẹ̀. When we look at Hosea chapter 4, verse 17, Tá bá wo ìwé Hósíà orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàdínlógún. say, Ephraim is joined to idols, let him alone, he will perish. Ó sọ fún wa wípé Hosea 4:17. Éfrémù ti dàpọ̀ mọ́ òrìṣà, fi í sílẹ̀. God is not going to force anybody to worship him. Ọlọ́run ò ní fi tipátipá mú ẹnìkankan láti sin òun Ọlọ́run. Of course, in the time of Jesus, says, if these human beings will not worship God, will not show grace to praise the Lord Jesus, stones will rise. Alábàjọ Jésù Kristi sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé tí àwọn èèyàn yìí bá kùnà tí wọn ò fi ìyìn wọn fún Ọlọ́run, àwọn òkúta yóò dìde láti máa yin Ọlọ́run. I hope your position will not be that of that stone. It will be of a lively stone, which is a living human being who will continue to praise God in Jesus' name. Mo gbàládùra pé àwọn òkúta wọn ní gba ipò rẹ̀, ṣùgbọ́n a ó ṣì ọ́ ní òkúta alààyè tí yóò jẹ́ alààyè ènìyàn tí yóò máa yin Ọlọ́run ní orúkọ Jésù. In Matthew chapter 15, verse 14, Nínú ìwé Matthew orí ìkarùndínlógún verse 14, ẹsẹ̀ ìkẹrìnlá. let them alone. They be blind leaders of the blind. And if the blind lead the blind, both shall fall into the ditch.
ẹ fi wọ́n sílẹ̀. Afọ́jú tí ń fọ̀nà hàn afọ́jú ni wọ́n. Bí afọ́jú bá sì ń fọ̀nà hàn afọ́jú, àwọn méjèèjì yóò jìn sí kòtò. Who is that friend misleading you? Ta náà ni ẹni náà tó jẹ́ ọ̀rẹ́ rẹ tí ó ń kọ́ ọ? Saying you should not accept Jesus as Lord and Savior. Tí ó ń sọ wípé ìwọ kò gbúdọ̀ gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. You teenage girls. Ìwọ ẹ̀yin ọ̀dọ́mọbìnrin You kéékèèké. teenage boys. Ẹ̀yin ọ̀dọ́mọkùnrin kéékèèké. Why do you now decide to waste your life? Kí ni èrèdí tí ẹ wá fi ṣe ìpinnu láti fi ayé yín ṣòfò? Any life without Christ will be full of crisis. Ìgbé ayé tí kò bá ní Jésù dájúdájú yóò kún fún ìpòrúurú. I am appealing to you now as you are listening. Mo wá ń bá yín sọ̀rọ̀ bó sì ń bẹ̀ yín báyìí bí ẹ ti ń gbọ́. Turn to Jesus Christ. Yí padà sí Jésù Kristi. Don't be like Saul, Má ṣe dàbí Sọ́ọ̀lù, who went against God, ẹni tó ṣe tako ìfẹ́ Ọlọ́run. and the evil spirit came upon him, Tí ẹ̀mí búburú sì dé lálejò. and he didn't achieve anything again. Ní ọ̀rẹ́ yìí kò sì wá mú ohunkóhun kankan jáde. So God is calling on us as individuals. Nítorí náà Ọlọ́run ké pe olúkúlùkù wa gẹ́gẹ́ bí ọlọ́dọ̀ ni. So will God equally do to anyone who does not come before him with a broken and a contrite heart? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Olúwa yóò sì ṣe sí ẹnikẹ́ni tí kò bá wá síwájú rẹ̀ pẹ̀lú ọkàn ìrònúpìwàdà àti ọkàn ìrònúbìnújẹ́. In Psalm 34 verse 18, Nínú ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 18. the Lord is high unto them that are of a broken heart, and saveth such as be contrite spirit. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí ń ṣe oníròbìnújẹ́ ọkàn. Ó sì gba irú àwọn tí ń ṣe onírora ọkàn là. Can you hear that? Ìjọ lè gbọ́ eléyìí bí? Ìjọ lè tẹ́tí sí eléyìí bí? Today, Lónìí. submit your life. Oh, Yọ̀ǹda ayé rẹ fún Olúwa. in Psalm 51 verse 17, Nínú ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 17. this is where we are going to stop today. Ibí yìí la máa fi àdàgbà ètò náà kọ́ lónìí. I want you to listen. Mo wá fẹ́ kó tẹ́tí sí yìí. The sacrifices of God are a broken spirit. When you want to say you want to serve God, God wants you to break your spirit to know that you are a sinner and confess your sin. A broken and a contrite heart, oh God, that will not despise. Ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn. Go on. Ọlọ́run fẹ́ kí o wó ara rẹ padà níwájú rẹ̀. Ẹsẹ̀ 17 kà wípé ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run òun ni ìwọ kì yóò gàn. God will not despise you if you today you fall down on the ground and begin to pray, begin to weep and ask God, Father, take away my sins. I am ready. Bí o bá wó ara rẹ palẹ̀ lónìí yìí tí o dọ̀bálẹ̀ tí o ti rí ara rẹ sílẹ̀ kó sì sọ pé Olúwa èmi nìyí dáríjì mí dájúdájú Ọlọ́run kì yóò gbọ́. Behave like a prodigal son. Kí o ṣe bí ọmọ onínàkúnà ni. Father, O sì sọ pé I'm bàbá not here to be called your child, èmi ò tọ́ gẹ́gẹ́ bí ẹni tí à ń pè ní ọmọ rẹ mọ́. but receive me. Ṣùgbọ́n báyìí gbà mí padà. Receive me. Jọ̀wọ́ gbà mí padà. Receive me. Jọ̀wọ́ gbà mí Olúwa. I am ready. Mo múra tán Oh, to repent. láti ronúpìwàdà. Remember, he has got everything he had from the Father. He has spent them anyhow, but then he started suffering. Wọ́n ti rí pé ọmọ yìí ó ti gba gbogbo ogún ìbí rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀. Ó ti gbà ó sì ti ná nínàkúnà. Ṣùgbọ́n báyìí ó ń jìyà rẹ̀. And he says, in thy sight I have sinned, I am no more worthy to be called thy son. Ó sọ fún wa wípé ọmọ náà sì wí fún bàbá pé èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ. Èmi kò yẹ ní ẹni tí a bá máa pè ní ọmọ rẹ mọ́. And so therefore, the father received him, Nítorí náà báyìí bàbá rẹ̀ sì tẹ́wọ́ gbà á. accepted him. Ó sì gbà á sílé. But the father said to his servant, bring forth the best robe and put it on him, and put a ring on his hand, and shoes on his feet, and bring hither the fatted calf, and kill it, and let us eat and be merry. For this my son was dead, is alive again, he was lost, and is found. And they began to be merry. Will you behave like that today? God is ready to receive you. I pray God will receive you all
in the name of Jesus. Amen. Ṣùgbọ́n bàbá náà wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé ẹ mú aṣọ tó dára jùlọ wá kánkán kí ẹ sì fi wọ̀ ọ́, ẹ sì fi òrùka bọ̀ ọ́ lọ́wọ́ àti bàtà sí ẹsẹ̀ rẹ̀, ẹ sì mú ẹgbọrọ màlúù àbọ́pa wá kí ẹ sì pa á kí a máa jẹ kí a sì máa ṣe àríyá. Nítorí ọmọ mi yìí ti kú, ó sì tún yè, ó ti nù, a sì rí i, wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe àríyá. It is pride that will not allow you to submit yourself. Ìgbéraga ni ó jẹ́ fún ọ láti pé kí o má lè yọ̀ǹda ara rẹ. And the Bible says pride goes before a fall. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ fún wa yìí pé ìparun ní ṣáájú ìgbéraga ní ṣáájú ìparun. Let us go and pray. Ẹ jẹ́ kí a lọ láti lọ gbàdúrà. Father, again, we thank you because of what you have taught us about the life of Saul. Bàbá lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ yín fún ohun tí a ti kọ́ wa nípa ìgbé ayé Sọ́ọ̀lù. He never repented as he was moving and wishing to destroy David. Kò ronúpìwàdà bí ó ṣe ń tẹ̀síwájú, ó sì ń wá ọ̀nà láti pa Dáfídì run. But you have always been protecting David. Ṣùgbọ́n nígbà gbogbo lẹ ti ń dáàbò bo Dáfídì. I pray that every person, everybody, every child of yours that had really been trusting you, that you begin to protect all of us in the name of Jesus. Mo wá gbàdúrà pé gbogbo ènìyàn, gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ti ń fi ìgbẹ́kẹ̀lé wọn sínú yín, mo gbàdúrà pé kí ẹ máa tẹ̀síwájú láti máa dáàbò bò wọ́n ní orúkọ Jésù. And as many as are ready to give their lives to you, accept them as sons and daughters in the name of Jesus. Ìyèjú àwọn tó sì ti múra tán láti yọ̀ǹda ara wọn fún yín kí ẹ gbà wọ́n, bóyá ọkùnrin àbóbìnrin ni ẹ gbà wọ́n gẹ́gẹ́ bí ọmọ yín ní orúkọ Jésù. And write their names in the book of life. Kí ẹ sì kọ orúkọ wọn sínú ìwé ìyè. Thank you, Father. A dúpẹ́ bàbá. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi, alágbára láti gba àdúrà. Amen. Àmín.